kema we ta nu buruku owo yen won gbe lojo e ah oni nkan kan ma sele nbi ile ni mu ru sokan amo ola pa basi boya ko mo pe sale ko mu ngbe ni boya ko mo bi se je sale ko ni ko ye mi mi gbo kokan nko ngboro tiro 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 ti kini gbogbo kini se happen bayi ko da ase wa si o gbowo lo fa awon boys yen 500,000 tori po fe ba teyan je owo to ye ko fi gbara ko fi bo ara adugbo tori po fe ba life eyan je fa awon boys yen 500,000 lo gbowo fun jona sako bi baba wa de mi ko ye kan olohun ko ba mi lore mi e ki kokan ma se fun wa iye omo to jele baba wa boys ti rowo oko lo fa yen seyin koda awon ni gbedu to fe lu gbedu fo be se re gbe won ti set gbedu sita gbogbo awon oloye won ti pe pomo igbodo je kini mo ade mi ka oye kan ah baba kola wole baba orun re yin o oba awon ton pe lo ba ni ta wa gbogumo laye pe oba ri baba no ti stand by sinu gambe kokoro omo ton lo fe jo eni tori omo baba kan na jo loye be inu ile elu be se re wa ton toju obi se re si gbogbo e to de ye kon gba lo gbese re ti fun won charo wo ti bi tawon boys yen ri bayi e ti won na ni bo je lo ba ko bi oye kan ni pe kini yen mi se se bo ibere si lo rujo fun ma ni mo won je ji mai ni ma e se ri olohun obe ledun ma re oba adajo ni to ba tori n to ma je to n ba tomo la keji je o mo boju ale ti e na se ma ri o mo bigbe si aye e se ma ri gbogbo nkan lo titi njo ko a stop si bi kan asiko to wa ye ka won mo na ma wa se fun e inira lo ma wa bo si fun wo na lati beere lowo won igbadun to ye kelomi fogun odun je leni ijo kan se lo fi je o de je o de je tan ironu e lo pa sẹgbọn wa yi o lase lori papa ngba na lase nuga n to ba nowo si bayi owo kan ni to ba ni ko ni sese ko ni sese bo ti bo ma nu ilara iya wa kan wa tohun naa tu wa nu ise yen lodun naa ti mi o gbodo daruko won tori iya mi daadaa ni amo dun mi fun won jo lodun naa mo nawo soro tan so yi won pe omo won pe egbon wa yi to je omade mi ka oye kan won to si lori se mo pe binu je bi ma yen ni sa pe lo ba gbugba won ni gbedu eni boya ko si papa le e ka gba e ka gba e ka gba won da kini yen ru njo na olohun ni o gbe mi o be si ri si sale ku bí nǹkan bá ṣe rí ni ẹjẹ sọ o ọlọ́run ni ò gbẹ̀mí àbáàsì sísàlẹ̀ kó lọ́dún tí ì sọ yìí àbúrò mi kan wà ní tọ́kì lénìí pé yóò lè wà lórí program tó ń wò wá báyìí gbogbo ohun tá a bá ń ṣe ẹjẹ abẹ̀rù ọlọ́run ẹjẹ abẹ̀rù ọlọ́run fún gbogbo ohun tá a bá ń ṣe òun lè ní jímọ̀ ẹlòmíì kírun dé báyìí ló wà lórí program yìí sùn ká máa purọ́ fún ẹlẹ́dà jimọ̀ tó sáré lọ kí tó ń dubọ̀ bóyá ó fẹsẹ̀ kọ́kọ́ tó lórí program yìí ṣé kò ní da fún irú mi ti bá purọ́ tó jẹ́ pé rán ló ń bọ̀ àgbọ́ ẹ rí ìyá wa tá ẹni tá ń sọ yìí òun ló bú aṣọ ọrùn ẹ̀ ló bọ sí òbésì rè lọ́rùn ó gba tòbésì rè ó wọ sọ́rùn ààrẹ ẹni tá a dẹ̀ ń sọ yìí wọ́n mọ̀ kó nípa tá lóun náà kò rányàn ọmọ ẹgbẹ́ ẹ̀ sì fọ́gbọ́n ni don't scatter everybody
to ba pe won fi obesere le njo na won se obesere le se won wallahi taala won ro do hospital ko si ni so sare de obesere mo moto won ki gbe fun pe ti nkan kan ba so mokunrin e dogun le e de da otele eri ko jo yi pe ba se wa obesere ku on sale ko njo na afi bi igba to wa kidnap eyan bi igba to le jale to le rob na fi wa obesere ku o ye yin to ra won elomi a ma ru cheri elomi a ma dajo to je pe olohun tolohun ba ma da lejo ti e tolohun ba ma da lejo ti e ah un to ju e o to de nso tolohun ba ma da lejo ti e wa la da lejo ni bo nbe to ma fi ku tori oro orin leleyi oro ofuji leleyi ki lo de to je pa wa olorin a ma nsaburu fun ra wa o fe keni kan goke o fe keni barista to moju ku o nigba ti wo lo je olu omo kilo kini ko wa se o kini ki barista se barista tun ki eni barista tun yin eni o je an fi gbogbo kini yen o fi ride man no nigba to lo lojo ye lo gijo barista lo be lo be olorin me lo lori to be lo barista ni to fi di ade e ologijo fun e barista ni eri eyi to be se re tun wa fe je ni tuntun yi mo yi nbo mo nbo e ma binu ka to ma ba faaji lo e ma ni mo dalu mo duwo mo yin di baba ni ki ma baba ni ka ma play barista ya ni seto kankan faaji ni amo bi ta nso ro lo e je ka de be en to ba ma pe lori a pe obi ni oni kaluku la need bi un to ba se dani o bi un ti o se dani o e je ka mo point mi keji lo be se re tin so lori kola olotu ti pe emi ko ti e tu ti ba so lori program mi pe ibi to hun barista lo fe gbe oye to fun ni badu lo fe gbe lo ori ko be se re lo to si ni oni ko gbe ba to be se re na de tin announce are be ah oye yi o ohun lo fe gbe fun o igba o bo ji un to wa wa laarin ohun atoba mi o mo oni te du eyan bari ki so ni okay awa na wa doju le awon woran o di bi jerin bi jarun mo ba pe enikan na mo e mo ko ni fuji mo na won kakosi temi ti mo yi mba fa pe lo se bayi lo se bayi olohun de nchina fun won pe bibi bayi e lo be mo ri information bayi e lo si be ti mi ti e je ka won kokon mo bo awon ti temi yen ma nja won si kokon tun ti si o e sare lo be o e le jawo nbe o e le se gba o bo ba won ni fuji mi ko mo ohun won ko ma mo awon temi wa te ma nja si tori kini mo se so be bo ba soro fa awon elomi o toro lo ma so fun won won yi me lowo ni oni si ma wo pe awara wa la wa amora wa bo se wa ni iya mi Fatima gbe ke ade o pe iya mi e kaabo e ri lo bi jerin bi jarun won a pe nikan nu ara wa ni ki le je nsoro obesi ri si ah alaji e menu ko nbe obesi ri ke oye yen won ni won ni fun ni badon mo eh won ni fun ta ni enu
Brother, wa ko to wa ni Dublin to man play. Uno man play but man se program by. O man play. Iyan ni mo ti kokon gbo to tin ni e. Araje ajanti to le mi re je pe ma wo program e. To ro man play music mi. O man play gbogbo music. Ni short time eyan mi ni. Bi a Dublin lo wa bi ma se star. Won ri to wa so pe Araje. Sha ma fo be se re loye oye ya bo ni fun mi. Mo ni won to be. Wọ́n gbọ́dọ̀ fún ni. Ṣọ́ ma bọ́ọ̀sì àbí òní mo lá bọ́ọ̀sì. Ó ti di dandan kó bọ́ọ̀sì. Mo ṣá mẹ́sẹ̀jì ọmọkùnrin ọmọdékùnrin ẹ̀rẹ́ ǹkaata. Wọ́n wá jókòó mọ́. Ìyẹn ló jẹ́ kémi wá pé lé pé lágbájá kí ló ṣe ń ṣẹlẹ̀. Kí lẹ ṣe ń sọ̀rọ̀ ògbésè rí sí. Oyè tó lóun fẹ́ jẹ kí lẹ ṣe ń sọ sí nìyẹn ní Alhaji Ẹ̀gbàgbé ẹ̀. Wọ́n mà lọ bá Àbàdàn ti kí pé òun ò ní fún. Obese re loye mo nitori ki so obese re so mo badon abi ki lo nsele mo wa ronu okay iwo ma wori ibi amo bi ti oro ti sele wa mo wa pelu bi to sumo ngogo. Jamo pe K-Dog yi náà lọ́dọ̀dọ̀ bukúrọ̀ sí ọmọ yẹn bẹ́ẹ̀. Kò wá lọ sọ́dọ̀ bàbá kábíyèsí yẹn direct. Ó wá lọ gbẹ̀kùlé wọlé lọ bá bàbá yẹn. Bí kéèyàn lóyàn fúnyàn. Bí kéèyàn wá báyàwó mi ń sìn pé owó tó ló fẹ́ fàbúrò ẹ yẹn ẹ má jẹ́ kó fún un. Buy reviews. Be some of them are 90 years ago. We about to say because you made you want to buy you. In the Baba Bomba Bawi. In Baka BSC Badon we. When you bet you back boying. In no ni bad yet. Basically, no only in the 4 GTL. You would anybody leave you. I'm a choda. Kéèyàn fẹ́ ṣe nǹkan rẹ kéèyàn máa lọ fọwọ́ ààrẹ dárú kó máa lọ dárú fáwọn tó bá fẹ́ ṣoríire nídìí iṣẹ́ fújì kó jẹ́ pé ìwọ yìí nìkan ni. Torí gbogbo ohun tẹ̀mí ṣe sọ gbogbo ọ̀rọ̀ yìí síta òye kì í sọ síta bọ̀tì. Àwọn kan máa wọ́n máa ń dájọ́ wèrè kan lẹ́yìn bí ìgbà tẹ́ pé èèyàn jealous èyí tóun ṣe yẹn ṣé kò jealous èyí tóun ṣe yẹn. Ṣé kò ṣàbúrú pẹ̀lú ọmọ ọlọ́mọ tó bá pọ́ ọmọ yẹn ò ní míìsì ibò míì tó ti máa jẹ oyè yẹn kí la fẹ́ pè lé ni o. Ọba bí ọba Àbàdàn náà ló pé pé má bọ̀ má fi ẹ̀jẹ̀ ń bí pé má bọ̀ bí gbogbo ọba ṣe jẹ́ ọ̀tẹ́ntíkì lòun náà jọba ọba dè lòun. Ọba owó ọ̀fì wo nínú àwọn ọba tó ẹ pé olúwo náà ló ẹ̀dí wọn nínú àwọn ọba náà tó tún jẹ́ ọ̀tẹ́ntíkì nínú ìwo náà òun ló wá padà fọmọ yẹn joyè yẹn lọ fi wá fún ní ààrẹ Bọ́ba Gun of Yorùbá land gbogbo Bọ́ba Gun àti Bàfẹ́ Jensen under Obese yìí lọ wà. Mi ò gbèjà òbésè rè o ẹ̀mẹ má jẹ́ aṣá ìdá fúnra wa. Ìkàlẹ̀ yìí máa lérò pé yìí ṣe fún yàn ẹ̀sùn lọ báre ni. Kódà ọgbà sátífíkẹ́ẹ̀tì òun àti ìyàwó ẹ̀ báyìí wọ́n tó wọ́n wà gbogbo ẹ̀ wà lórí Facebook tẹ́ bá máa ẹ̀ rí mẹ́ ayé láti ṣó kọ̀ọ̀kan tó mo ti wo mo wò pàápọ̀ ojú mi fẹ́ fún. Mo wá fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo eléré gbogbo ẹ̀yin onífújì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọn débẹ̀ tẹ́ ẹ jẹ́ kójú ti ọmọ yìí tẹ́ ẹ jẹ́ kójú ti Àbáàsì ire a máa kàn yín tó wó tọmọ ni lọ́la àwáìlú ire a máa kàn yín o ẹ̀yin eléré tẹ lọ ọbẹ̀ tẹ lọ gbá Àbáàsì lárugẹ gbogbo ẹ̀yin tó invite ẹ̀yin tẹ lọ láti London ẹ̀yin tẹ wá láti America
te wa ni gbogbo ilu te de attend sibe agaga ko le olootu ti enu ni baje lola waidu ti yo ni baje tori bi ti nkan ba ti nda ninu ti wa gbogbo ma du si se gbogbo ohun to mu se fo bese re yi se inje melo mu awon to nso pe won e ti e mo die aki mo re mu koni baje fun e jumatu mubarak arebu ijoba nla baba mi koni baje gbogbo awon to wa gbomo yi lo bi oye yi ibe de ye eropo eropo bi elero kan wa gba bodu stadium bero se po nbe to eri njo wo la fe fi otele akaga wo ke dog yi njo wo lo fe fi ote lo fe fi etanu lo fe fi ile ke kin to ku ma ti e fi ile njo wo ni o o ti wu bo lati kekere ni lo ti wu bo o de ba e dagba to fi pogun odun o pogun odun o pogoji odun o pa adota leyin adota mi o le so yoku mo tori yoku o de plus e fun re nijo wo lo fe fi gbogbo abo si ile nijo lo fe fi gbogbo mona fi ki ile se wa ri point kan to re so ni mo fi mo pe ha iyan pe jo sise yi won wa kejo lo baye tori yen lo tun ba olubadan o ti ye yin kini oni la to eni to kola fun yin o ti eni writing ponpon bayi won wa kejo lo baye pe ah e baba baba soro ati je gbogbo ta fe se pelu baba o wa ni ko lo be wasiu pe wasiu aba won yanju e se ri pe lori buruku la won meyeji se ri pe jati jati ni won se ibadan je lu baba eyin mejeji iwo ti bi ogbomoso lo lo ti wa pelu baramu to ti gbele lai ile ogbomoso lo wa lenu e alokori ti bi ikeji e omo ijebu ode lo pere ati emo lu yen na omo ijebu ode lo pere kini wa ku kan pe loro obadan eyin omo obadan kilode te nsun bayi kilode to nkun yi bayi kilode te nlo en lo panadol ni en lo panasharp ko ye mi si nijo wo le yin ri pe omo olu kan lo tako omo olu kan te ko ra e mura yin losusu owo bayi awon wo lo ye ko lo ye ke to dafin oba pe eh baba ma jo sele e de mo to mo kunrin omo obesere e mo to nse si badan o le ni wa ti e omi fe mo ru wa to nwu amo bi re ba kon yo yan bo ni re yo ni ni baba ba wa de tun ji wi o oni kaluku abi ti e lara amo ba gba ba de gba mi lo to eni to yonbi to baba soro lekun ma gbo ni tori gbogbo nkan oye mo pe yan ba ti wo 90 kilo tuku kọlọ tu baba alere me ni won ba to ku fun o le gbagbe lo to baba le ba ni memory de be mo bo awon to wa legbe lo mo ni ah baba eran ti ni eran ti ijo to mo te fun omo yi letter eran ti ijo to ko bayi se eran ti bo je lati wa ni e amo gbogbo awon ti were ti lo so mo lese won sumo baba yen petipeti o tu ni instead ko po re ti baba won kon confuse baba lo tori n te ma je abiamo mi won woju e bayi gba mi won ri pe oju e o ti e ja abiamo mo abiara o la abiamo mi abiamo mi o ni ro pe ohun na ma biru omode yi awon mo to ohun na yi ma se ru nkan bayi oba le ka won mo ti e na lola
ama o ti wo ti se fo omo olomo so be ro believe pa lawon le gbe gidi na ma won mo ti e na o believe we ah o ma tore o eye eyan mi e je ka gbaje tu ba wa jasi agba kin bo ba gun a Alors, on va faire un peu de choses. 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 On va faire Et il y a un peu de temps, il faut que tu te fasses un peu de temps, il faut que tu te fasses un peu de temps. Qui est-ce que tu es? L'on est bien, on fait un peu de temps. Qui est-ce que tu es? Il faut que tu te fasses un peu de temps. Il faut que tu te fasses un certificat. Tu as le moins ici. Et il y a un peu de temps, il faut que tu te fasses un peu Ton nom vient de King of Fuji. Chara, il y a un autre temps, il faut que tu te Tu as un peu de temps. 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 A bien quand on peut le croire. Bobo li aye lo ja fe da. Ko mu bobo yan ko bere si dari won po. Ko ma lari taye mo ti kayinde, ko ma lati kayinde ko ma wa ki gbi e. Gbogbo aye lo ti mo po ki wo pata. Ko ma se o. Je gbogbo e to je fo be se re yin sin. To ba gbojo ola ti ru e ba kan omo e njo eri okun ni ma je leri pe ah emi na de ti se kini ifeyan kan ri o eri okun a ma je ile aye le lati ma jia se ri ja orun yen ka ko ma ma run pa le ka ma ma run lo je ri wa mole de mi je ru si lo ko dari ese mi ji to ba je se amo ile aye wa je nonsense ya wa je nonsense o ni re ni re lekun nbi tolo ma ifi aje de o ba akogba koko gba olopa seyin koko gba mi seyin abashada le ni e ma ka son hello Bon, ma Hello? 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 So, oh non, ma moua, ma fadèm to ma moua lò. Hello, baba. Baba. Hmm? Baba. Koni ba jè ou? Kè vini. Awa. Awa, lori e to bay. Agbo yin. Lori e to lemina. Lori e to lemina. Fin ba yin sara yin sè. Ok. Je ne sais pas si tu es un peu plus de temps. Ada fun ko ni baje
C'est en tout cas... Mais c'est tout... Mais moi, je voulais te dire, c'est mon premier. On est l'autre, l'autre, on est. Mais on va faire un programme, il y a des gens qui sont ici, on va faire des gens qui sont ici, on va faire des gens qui sont ici. On va faire des gens qui sont ici, on va faire des gens qui sont ici. Così il godeo le si. Oh. Chi le ho fatto? O no. Non mi do te poi. Ma ti do mi do te poi one carry out che ni là na. Ah ah. Io ma non do un bu mi non so mio di te ti wa o di mi ne parti a là na ma ne ca. Mo wa le ko ni so di a na ti mo pe di ye. Mo wo. E ko mo pe là na ba ne ca so. Bene, no no so. Bene. Eh, ko mo wa ngba yen. Alhamdulillah. O da wo de do mi gan. O do mi gan. Ti mi si nbe. Bébé, c'est pas un solo, il y a le bon mal, dès qu'il confirme, il m'a appris. On est là. Mais l'autre, on est là. Il y a un gars. Pourquoi on a une main sans qu'il y ait d'autres? Il faut que l'on ait le bon mal. Tori, on a un peu de chat. On a un peu de chat. Amen. Tori, on a dit, mon roi Dieu fini, fini. Ah. Mon roi Dieu. Là, tu as dit un programme de Wednesday. Mais au fin de l'année, non? Ben, nous m'a dit, mais qui l'on chèle? Qui l'on fait gogoro un combat? Qui n'y obéisse, réché? Tu vas vous faire ce pas au vidéo, man. Toi, ma vie, ce pas au vidéo, man. Toi, de tout dire, ma vie, biba. Toi, de Nancy. Toi, de tout annonce. Oh non, ma vie, tu vois. Et voilà, il peut que nous, on peut pas mettre à Zimmery. Et voilà, il est libéré. Et voilà, il est libéré, man. Il n'y a pas de problème. On a pas de problème. Mais c'est ça, c'est ça. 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 C'est ça, c'est Abacha Alon o ti ene denji ole mu. Ko se ni. Ah. Alon o ti Eri gbogbo nkan ta ba nse laye ye je afebe wo Olorun oba si oni kaluku lo nse fuji ti e nigba to fi osupa yi na joba saidi osupa yi nigba to fo omo yi joba bi wahala se bere ni e to lo nkero je Olorun yen lori barista je ma fi joba fuji kini kan amo ngba ti wo ma yeye barista lori oro were ko se were ko yo ko ya o yi si turning point baita lo yi turning point lo yi wo bi eni to nwa trailer olohun adajo awo lejo kan ta wa le da e bo olohun ada ori omode ada fun ori agba ada fun gbogbo eleda awon to be sere nbo ori won da fun o ye tori o ti se ti barista gbo ti e ti bere barista la ti se ti wa loro ejiro jino jino koda ki la nje gbogbo run kan bayi fun ijoba nka eyan lo ke lo ke ni barista help eyan lo help eni se won help eyan lo help eni. Comme chèti yon me gousi koto lo wo. O ma yake yon tiè yon wori. Bo ba mare lo kwa ma jwe lo du. Wa ma mo kwe yon wori. A mong ba ti chèti yi yon me gousi la ti kekere. O re yon robi kwe. O re ni kwe. Ko si ba ba tonne ni hai. Ko si ya tonne ni shai. A mong bo yon la ni e. A o ma shi yon. Gbogbo awon to nbe judge nsin won gborun to je yin sin won ni kolon je kiru e somo si koko jele so mo awon na gbogbo awon to nbe judge
awa o ka oro owo te eyan ni a ka oro la te eyan ni okiki to ni ko ni issue ti wa adi ko se dada yi wa pada yewu wa buruku yewu wa to e pe o ni re ni gboku e to ba ku yewu wa tawon me o ni ra laanu lojo waju elo lo fe ni awon kan wa to gbe millions upon million bi wo je lo n gbe millions in bank ti bank lukudeti to e pe won tu pada si square one o ro ye to le sele odoju lomo lomo won wa ni ko ma bu e o ngo to bu e pa ni gboro benzin na negis o je don taku omo yi no ni pe ko ma pe lodun na lo ni gba ye benzin na negis lo ni ko o ni won gboro pe to sha fe gbaje momo lomo lenu bo ba ya won ma ni ke na ko ni da fun iya e lusi jajati ebe mo ko ma wa lo lara osi ina lo lara fun ina lo lara fun ki lo nlo lara fun awon eyan de ma so fun won pe iwo won lara awon ni won eti eni ta lo eti e se wo se se ke yan le eti e ewo lo gbadun e ninu awon family e ewo lo like e ninu awon family e mo fe ko lo mu jade kari ninu gbogbo family to ni mo fe ko lo mu family e ko jade pe ah lagbaja bayi ninu family wo like mi mo fe ko lo mu jade e mo a fi bi solore to wa je baba fi bi solore agbaji eyin da baba a pati e ti no Avale ta banyo, mi ta bonye, kanye yo. Avale ta banyo, mi ta bonye, kanye yo.